wọ́n fẹ́ rí mi ní Èkó. Hello, Chief. I can hear you. Yes, sir. So, wọ́n ní pé wọ́n fẹ́ rí mi ní Èkó fún àwọn mítìn àlàáfíà lórí ọ̀rọ̀ Yorùbá. Ṣé ń gbọ́ mi sà? Mo ń gbọ́ yín. So, mo wá ní òkè pé mò ń bọ̀ ní ìyẹn àná. So, ìgbà tí mo gbéra, mo fẹ́ jáde kó nulẹ̀, sáà kí sáwọn ọmọ tajọ́ ń lọ, àtàbúrò mi, ló kó drive mi. Àwọn tí ń débi wájú ibi gúrúmọ̀ra jì yẹn, abára bá dọ̀pù ráńpẹ́. So, bàtà bá dọ̀pù yẹn, bàtà débi dọ̀pù yẹn, wọ́n á sọ fábúrò mi, mo rá àwọn ẹ̀sìtẹ̀ẹ̀sì yẹn, àwọn DSS yẹn tó 40. Wọ́n gbé Toyota Land Cruiser, Ford Ranger, Helios bíi mẹ́fà pẹ̀lú àwọn soldiers. Kò sọ ọlọ́pàá ń bẹ̀, nítorí lọ́hùn, kò sí food defense wà ń bẹ̀. So, wọ́n bá blọ́ọ̀kù Helios pé wọ́n ní pé park. Wọ́n sọ fún àbúrò mi pé àwọn pípé yìí wọ́n fẹ́ make arrest ni èmi náà fẹ́ arrest o. Yẹn ni mo ní wọ́n try bí wàtò fẹ́ jáde. Ṣé bí wọ́n ṣe pọ́ máa fẹ́ gbé mu mọ́tò yẹn jáde báyìí wọ́n kò tún blọ́ọ̀kù mọ́tò yẹn ni. Nígbà ní where's Sunday Igboho? Where's that criminal? Calm down. Wọ́n sọ ti di báyìí. Bá bọ́lẹ̀ tí wọ́n mọ̀ ní kí ló ṣẹlẹ̀? I'm not a criminal man. I'm a businessman. Then I'm a responsible man. Why you call me criminal? Are you crazy? Wọ́n ṣe kọ́ kìbọn yẹn. Ìyá àwọn pípù yẹn, àwọn DSS yẹn, àtàwọn sọ́jà yẹn, wọ́n fọ́ sí gbogbo ojú títì. Wọ́n dá wà lálẹ́ wọn dọ́dọ̀ púlẹ̀. Lọ́ba ní kí wọ́n tó wà ní mọ́tò wọn níbẹ̀rẹ̀ ká bọ́lẹ̀. For chatting, àwọn fẹ́ tíráfì mọ́tò wa mọ̀ ní wọn bí babalaba bá yín dà. Fún kíni? Kíni mo ṣe? Tó fi pè mí kiri náà, tẹ́ ń pè mí ní kiri. Torí pé mo ń jà fẹ́ tó àwọn fámìlì mi. Àwọn fámìlì ẹni tó lídìí tìmù yẹn. DSS tó lídìí wọn bẹ́ẹ̀ mo sọ. Àti sọ́jà tó lídìí àwọn sọ́jà gẹ́gẹ́ Haúsá lòun. So, bọ̀bọ̀ tí yóò lídìí àwọn SS yẹn, òun lo Corolla. Wọ́n lòun ni deputy director wọn lọ́yọ̀ state ní Dubai. Ó lo Corolla. So, òun ní náwó wọ white, ó wọ guinea white, ó kúrú. Ó ní wọ́n ní this is criminal. Arrest wọn náà bí bá bá eré. Kí ni mo ṣe tí mo fi di criminal? Kí ni mo ṣe? Torí pé mo jà fẹ́ tó àwọn family mi ni mo fi wá di criminal. Àwọn family tiẹ̀ tí wọ́n pa àwọn family mi ní ilẹ̀ Yorùbá ń bí. Tí wọ́n ń bá wọn sùn lágídí, tí wọ́n ń jí wa gbé, tí wọ́n ń gba ransom lórí wọn. Mélòó ló ti múnú wọn? Ṣé ń gbọ́ mi sà? Yes sir. Mo ní mélòó lẹ ti mú nínú wọn? Nínú àwọn tó ń pa family wa, tí wọ́n ń jí wọn gbé, tí wọ́n ń gba ransom, tí wọ́n ń pa wá, tí wọ́n ń rèé pa àwọn àbúrò wa, àwọn sísá wa, tí wọ́n ń ṣe yàmà lórí. Mélòó lẹ ti mú nínú wọn tó fi wá jẹ́ mi lẹ fẹ́ mú sí? Tí mo ń jà fẹ́ tó àwọn family mi, wọ́n sá dìjà gan, ariwo pọ̀ tó dọ̀pọ̀ yẹn pọ̀ gan. So, gbà tí wọ́n tẹ̀mọ̀ pé ọlọ́sẹ̀ lọ́ba lágbára, bàbá rí pé agbára èèyàn làwọn. So, agbára wọn ò dẹ̀ ní kọ́lọ́hún. So, asájọ jàmbẹ̀ gan, ọlọ́run sá tó tì mí bẹ̀ tí mo fi táwọn náà fi sá, wọn náà yẹ kálukú jọ sá. So, làárẹ̀ fi escape fún mi la fi wá lọ síbi tí àwa tẹ lọ sí mi ti lánàá yìí. Ó ṣe jẹ́ nìyẹn. Ọgbà tí mo gbọ́ tán náà ń dì náà sí pé ó possible bí o ti yẹn. Àwọn ọ̀gá wọn lábújá lè mọ̀ọ́mọ̀ sí. Ó jẹ́ pé àwọn kan láwọn Yorùbá kan náà jọ plan kìíní yẹn. So, ilé ọ̀sọ̀ president boss wà ń bẹ̀ tí mo dẹ̀ mọ́ nọ́mbà àwọn gbogbo ẹ̀. Wọ́n a rí fídíò díẹ̀ sí. Ọlọ́run gan ló kẹ́ wa pé ká rí fídíò yẹn díẹ̀ sí i. Ó torí gbogbo wọn sá lọ tán. Ọ̀gá dì náà ìkẹlẹ̀ ní pé kò sí tọ́jọ́. Ìkan náà àwọn ọmọ tọ́jú àbúrò mi lòún sáré gbé fóònù. Ìkan nínú mọ́tò àwọn president boss yẹn OP145 ní nọ́mbà tó wà lára ẹ̀. Nọ́kọ̀ sára ara àlẹ́kùn ẹ̀ OP145 nọ́kọ̀ sára ilé ọ̀sán àwọn president boss kánú wọn. So, ọmọ yẹn lọ́sàrí gbé kámẹ́rà lọ́sàrí rẹ̀ sí fídíò wọn agbọ́dọ̀ ní evidence díẹ̀ lọ́wọ́ gbogbo wọn sọ́sà lọ tán. So, bó ṣe ṣẹlẹ̀ ni ẹ. Okay, ẹ ṣe olóye. Well, I mean, our guest is still Chief Sunday Adeyemo, who is popularly known as Sunday Igboho or Igboho Osha among the Yoruba people, and he has been leading the rebellion, the resistance against. Àkọ́kọ́ náà sà, èmi kúta síwájú ọmọ yìí lémi o, because
àwọn bàbá wa wọn yẹn àwọn ní aṣáájú wa àwọn lọ́lọ́run fi síbẹ̀ wọ́n pa àwọn fún wa báyìí so ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa so bàbá àti ọmọ sí bàbá so ẹ̀kejì ni pé bàbá fọ ọ̀rọ̀ jómitóró pé àlàáfíà gbọ́dọ̀ wà lórí ilẹ̀ wa ẹ̀sùn lálẹ́ lórí ọ̀rọ̀ àwọn fúlàní ẹ̀sùn àti wọ́n ń pa àwọn fámìlì wa tí wọ́n ń gba gbogbo wa jẹ́ tó ń kidnap wa yìí pé a gbọ́dọ̀ fìmọ̀ sọ̀tọ̀ kan tí mo wá bá jọ tí gbogbo Yorùbá bá jọ wà lójú kan a lè mọ̀ bá ṣe fẹ́ gbégbèsè tó fi jẹ́ pé a lè mọ̀ secure gbogbo àwọn fámìlì wa àti gbogbo property wa láti mọ̀ gbára wa kó lọ́wọ́ àwọn tí àwọn yìí tó ń kidnap tó ń rí fámìlì wa tó ń bá gbó nǹkan àgbẹ̀ nǹkan ọ̀gbọ́n bàbá wa jẹ́ tó kẹta sọ àti bàbá nìyẹn lẹ́yìn náà agbéra pé kákà sí Ààrẹ Ọ̀nà Kakanfò àti Gani Adams gẹ́gẹ́ bí olórí wa lẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ààrẹ wa pé ká sálámọ̀ táwọn náà ká kí wọn because àgbọ̀dọ̀ kọjá nílé ọba kámọ̀ kí ọba dínì tí mo fi yàdọ̀ ààrẹ wa ààrẹ bẹ̀ sí. tẹ́bá wọnú fídíò yẹn ẹ rí i pé àwọn DSS kankan ni àwọn náà ní lákùúsà yẹn àwọn àti sójà ni wọ́n jọ wá pẹ̀lú civil defence kò sọ́lọ́pàá ń bẹ̀ rárá kò sọ́lọ́pàá ń bẹ̀ àwọn DSS àti àwọn sójà wọ́n dẹ̀ fẹ́ kí gbogbo àgbáyé bá wọn bá mi bí wọ́n pé kí ni ẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ wọn tó fi ṣerú kaba yẹn. tẹ́ bá ní nǹkan pẹ̀lú mi ẹ sẹ́ndì lẹ́tà sí mi pé kí wọ́n wá àwọn ojú sí i náà ń bá mi ṣe kírímínà mi ò dá náà mi ò ṣe kankan mi ò kọjá nǹkan tó ju pé mi ò ṣe nǹkan tó lòdì sófin. ẹ wá ń dá mi lọ́nà láàrin títì tó bá jẹ́ bọ́lá ń fọ́ ọ ṣe tó bá lọ pọ̀tá mi bẹ́ẹ̀ ṣe ọ̀tọ̀ nìkan tó máa sọ tàbí tó bá lọ ní nǹkan tó wọn ní sọ bẹ́ẹ̀ so irọ́ náà ń pa kì í ṣe ọlọ́pàá kọ́ embarrass mi títì àwọn DSS àti àwọn sójà àwọn president boss pẹ̀lú àwọn civil defence lọ́jọ́ wa àwọn yẹn ni so ìtọ́ ń sọ ẹ̀rọ náà pa irọ́ gidi evidence wà kò sọ́lọ́pàá ń bẹ̀ rárá kọ̀ọ̀kan ọlọ́pàá rárá kọ̀ọ̀kan ọlọ́pàá so ohun tí mo fẹ́ ni kí gbogbo àgbáyé bá mi bí wọ́n pé kí ni ẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ wọn tó fi ṣerú nǹkan báyẹn mo fẹ́ mọ̀ because ohun tó mú mi bọ́ aṣọ bẹ̀rẹ̀ ni pé ìkẹ́ nínú àwọn DSS yìí ó fa aṣọ mọ́ mi lọ́rùn wọn á kúkú bọ́ aṣọ fún ọmọ rò pé bóyá pé aṣọ yẹn ni mo bọ́ fún pé kí ló fà yẹn tó fi faṣọ mọ́ mi lọ́rùn kí ló fà yẹn ohun tó mú mi bọ́ sọ láti gba ọjà nìyẹn pé kí ló fà yẹn embarrassment nìyẹn fún mi I'm a responsible man then I'm a big man you don't need to embarrass me I'm a family man then I'm a Yoruba citizen I'm in my land I'm in my family land I'm in my fatherland you don't need to embarrass me on my fatherland I'm fight for my right for my family right. You these people come and kill my family in our land, kidnap our family, rape our family in our land. It's not good. So, it is moving boss of money. Let's not be family for what? Oh, rough for me, ma who was on heaven. Look, that's what I'm buying. How do you bear it? Possible see you money. Well, you all, our listeners, you had Chief Sunday Adeyemo, also popularly known as Sunday Igboho, and also Sunday Igboho Osha.